bákan mọ́. Ọba ń kọ́ àwọn ọmọ ẹ̀ bá a ti ń ṣàlùwàlá. Tí a bá fẹ́ ṣe àlùwàlá, a kọ́kọ́ sin ọwọ́ wa ní ẹ̀mẹ́ta. Ẹ̀sìn. Ṣé orí ìdúró láti mọ ṣàlùwàlá? Wò láti ṣàlùwàlá? Ẹ fẹ́ rí wèrè. Àwọn kan fọwọ́ wa lálákọ̀ọ́kọ́. Ẹ̀sìn. Àfọ̀ ni ẹlẹ́ẹ̀kejì. Ẹ máa fojú sí o. Àfọ̀ ni ẹlẹ́ẹ̀kẹta. Continue. Tá a bá wá sin ọwọ́ tán kọ́. A wá sin ẹnu wa ní ẹ̀mẹ́ta. Ẹ̀fọ́. Wá. Bọ́wọ́ tí mo bọ́wọ́ tí gbé pè. Tèrè. À ń fọ ẹnu ni àbọ̀ ń mú mi. Kí lè rí bí ìfẹ́nu ṣàlàyé fún wa ni. Ìdè smoke igbó. Tí a bá ti wá sin ẹnu wa tán, a wà fọwọ́ gbogbo kọ̀rọ̀ ẹnu wa. A bá fọwọ́ fọ̀ tán kọ́. A wà tú. Ẹ tú. Ṣé omi ló tu yìí? Mo bẹ́ tọ́ ni. Ta bá fọ ẹnu tán kọ́. A wà fọ apá wa. Ṣégi. A wà fọ apá wa. Kí ni ọ̀ṣẹlẹ̀ sí imú pípa àti ojú? Ọwọ́ tá a nà sókè, omi ti ń bẹ̀ bẹ́ẹ̀, a wà fi bọ ojú wa. Kí ló so omi tó kù tá a lè fi fọjú? Ẹ̀kọ́ mi má bàa fi lè west ni. Bákan mọ́, láàrin mi àti ẹ̀. Látọ̀dún tó ti ń bẹ lé kí ọmọ kankan kí ló fẹ́ fi ilé ayé rẹ sí. A nà kò mí la. Gbà tí láàkárí mi ọgbẹ́ kí o. Wà á rò pé bóyá kí n lọ lè máa dáko ewédú nílùú wa. Ìfàsí ni mo gbà mí. Kí lè ewédú ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tiẹ̀? Àti kékeré mo ti nífẹ̀ẹ́ kéèyàn máa dáko ewédú. Ìyá mi gan ni ewédú náà ti là. A máa fẹ́ pé wà ní ìyá àbígbó ilé ewédú. Bákan mọ́, àwa náà wà hẹ́ẹ̀fù rẹ̀. Ẹ̀sìn dá. Kí lè. Ìgbé ewédú tó ti dàgbà. Ìgbé ewédú rè. Káṣíá ni mo mú dání igi káṣíá lọ pé ń gé ewédú. Èmi ò mọ̀ pé káṣíá ni pé a ti pé wọ́n ti wọ́n ni. Àwa náà mọ̀ mọ́ àwọn ni torí pé ara rẹ̀ láti wọ́n. Àfà yẹsùn. Mo fẹ́ nà ọ́ ọ̀tọ́ da mi nù. Ọjà dìde lẹ̀ nísìn kọ́ lọ lè bu omi mi torí lẹ́ni ní kọyìn bẹ́ẹ̀ ti ṣàlùwàlá. Ọ̀ọ́ni dìde lẹ́ni àbí nǹkan sí ọ́ ni. Ló fẹ́ máa gbin ewédú. Àdàgbà mọ́ dáná tí ó pín gbin ewédú. Aláwẹ̀ ẹ wá. Níbo ló tún dà? Wọ́n fẹ́ lọ lè wẹ jẹ́nẹ́bà. Kí lọ kan jẹ́nẹ́bà pẹ̀lú omi? Ẹ ọ̀rọ̀ tẹ́ sọ sí mi kí n sunkún lẹ́ńkulè látàárọ̀. Dákun kí lẹ kún ní ṣe pẹ̀lú jẹ́nẹ́bà. Tí n bá ń sunkún gbogbo ara mi ni omi ti máa ń jáde. Tí n túbọ̀ sí pé o ti dé. Yobi mumu. Ọ̀dà bẹ́ẹ̀ ẹ lọ lè wẹ̀. Ẹ sọ́rí ẹ wá. Àdé méjì. Wá lìtà kan fáìlì lìtà kan. Kí ló dé? Ẹ mọ̀ pé mo ga mo sì gùn. Ẹ rẹ fi wétẹ̀ yín èèyàn kúkúrú. Ẹ máa lọ. Lẹ́ni yìí, a yanjú gbogbo ẹ̀. Bàbá Kàmọ́, oní wàhálà, oníjọ́gbọ̀n, òsì-jó-ògùn omi. Bó bá ń fàjọ̀gbọ̀, àfàjọ̀gbọ̀n bí ẹni mú mi, òsì-jó-ògùn omi. Bó bá ń fàjọ̀gbọ̀, àfàjọ̀gbọ̀n bí ẹni mú mi, òsì-jó-ògùn omi. Àfà, ẹ wá láyé. Mo lọ tó kiri lé mbẹ́ o. Mo fẹ́ lọ lè bu omi tí n fi wẹ̀ ni. Kí ló ṣàgé méjì tó kó lọ? Kò tó, ìsàlẹ̀ lásán mo fi wẹ̀. Lómi àgé méjì. Ẹ kókó òkè. Ẹyin àfà yẹ gbà mí. Gbogbo tí ẹ̀fẹ́ yéyé mi náà mọ́. Àtúwà nǹkan mo kọ́kọ́ wẹ̀ ni, òkú pàtó. Ní ìkòtò ayé. Àwọn asì èrè méjì. Ádá, ẹ lè wẹ̀. Ọmọ sọyàn lọ́wọ́ sọyàn lẹ́sẹ̀ ni, olùsọ àgùntàn.
won soro ti oro epo epo awon a ni 200 a ni ba efo kan bale a ma gbe wale ki le se nbe o se omi to lo fe bure eh ipa ti mo debi enu tap mu ari pe ko so mi mo ninu tanki mo fi ari pe kin be kan fa epo te kan to kokon bu lo omi ni abepo petrol ni emi o kan pe petrol se ma n gbe nu mi se n da sara bayi ni gbe kia kia da kun mo lo ti lo le we to ba laarin ka ki lo le to le wu enu le e mo ri pe le ha nda na ko lo port lo wo ninu le ko ma di pe e do na ma le pa ko me le ha lo se ki lo le weta ati wo lo n fa epo age meji na mo fa o ya ne ba mo kini nde o ya nsu nsu nbe se ayi na fe we ni nsu kini o ya ko pada e da ko e meje ki n ko ki lo de to ni ko e ri ti ba ko ba ta wa ra adugo ba ri mi owo pe a okunrin to ti jale ha na ku mu la je yu wa o le ni apa se ni fu e ku jale ma ha na ku la o ti si mi je o da sha ni so eh ha na ku mu la ki ton ni eri apa se ri fu ofa po nti eni lo je ki n so be ori ti e ni ofapo sugbon ti e n je po fa ara o en je po fa o en fe po we je na ba ni afo sada e so anakumla odu ni ten le e se ka fa se ri fun ni ka te le mi lo o gba na la jo nlo eyen ma lo e je su ko ele ha o yo so so ni nle aba so mo ni bi ta nlo bi ta bo na ah ba ka mo bi to ti were ah afa seri no e ba n gbe jerika ti nbe le okan this evening you will die this evening before 8:30 o da ba eh o ya siwo si kini nbe si kini yi epo ni baka mo si eni mi kan na lo fa duro epo bayi osu ke san re tete nda jo be yen loyun gan bi o ba bi mo su mesan na ni o lo nto wa fo su mesan re fare ara oku meji ni no stop awon eyan ra darada ta kun ba wo e ko ni refinery epo da nesbon e ko le baka mo epo náà epo náà lọ fà sínú gbogbo jẹ́ríkà báyìí. sẹ́rí eléyìí tí ó ní ọmọ ìdèrí àásì kàrósínì lọ wà ń bẹ́ ìkan yòókù jẹ òróró ló wà nínú rẹ̀. bá ń hó ẹ̀. ìyá ga sí. dákun torí ọlọrun kí lọ fẹ́ fi epo sí. mo fẹ́ máa ta. mo fẹ́ máa ta epo. O ni le epo o fe ma te epo o fe ma to lese titi ke ma fi se black market le ni o ni Friday o fe ma ta black market awa na wa se black Friday fun o le ni eri tin ba la ninu se black market yi tolopo o mo meti si lu ewon wa la itoju yin are you sure ah too sure